kí la rí gbọ́ ètò tí a fi ọ̀nà àrà gbé kalẹ̀ fún ìgbádùn ẹ̀yìn olólùfẹ́ wa láti mú àwọn òṣèré jàǹkànjà kan súnmọ́ yín pẹ́kípẹ́kí fún ìròyìn tó pérégedé bó ṣe ń lọ lójú ago àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Adébáyọ̀ ẹ mọ̀ jà pèjẹ lé níbi kàmọ́bà jù kan lẹ̀ oṣù Ramadan nínú Islam oṣù alákọ̀ọ́lẹ̀ oṣù Ramadan nínú Islam oṣù tí gbogbo mùsùlùmí pátápátá ní àǹfààní láti gbéra wọn síwájú Ọlọ́run ọba láti tọrọ àforíjì fún gbogbo ohun tí wọ́n ti ṣe oṣù Ramadan nínú Islam jẹ́ oṣù tí a máa jẹ́ ọmọ àtúnbí tí wọ́n tuntun àbí ká jẹ́ ọmọ tuntun níwájú Ọlọ́run òun ló ṣe jẹ́ pé tẹ́ báwo kákàkiri oṣù Ramadan jẹ́ nǹkan oṣù tí àwọn mùsùlùmí ò fi ń ṣeré rárá ìwé mi jẹ́ kan tó yẹ pé oṣù Ramadan kò ń ṣe oṣù tí mo fi ń ṣe eré rárá oṣù Ramadan oṣù alákọ̀ọ́lẹ̀ tí Ọlọ́run fún wa láǹfààní láti pa gbogbo àṣìṣe wa rẹ́ tí Ọlọ́run fún wa láǹfààní láti wá síwájú òun bí ọmọ tuntun tí wọ́n ṣẹ̀bi oṣù àkọ́lẹ̀ ọ̀gá bello Ramadan lecture tí wọ́n máa ń ṣe lọ́dọọdún eléyìí ni a jẹ́ ẹlẹ́kẹfà tí wọ́n máa ṣe nítorí pé ọ̀gá bello jẹ́ bàbá tí a bí sínú Islam tí òun náà bí ọmọ sínú Islam tí ó dẹ̀ fẹ́ tàn káyé nínú Islam ó wá mọ rírì Ramadan òun ló ṣe jẹ́ pé ó papọ̀ ó synergize pẹ̀lú àwọn agbègbè láti máa ṣe irú program yìí lọ́dọọdún láti máa fi fún àwọn èèyàn ní oúnjẹ ẹ̀sìn wípé Islam ìyọ̀nsá ọ̀nà báyìí ni báyìí la ṣe ń ṣe ní Islam báyìí la ṣe ń ṣe ní Islam so inú mi dùn sí Ramadan lecture yìí gẹ́gẹ́ bí mo ṣe sọ bí ẹlẹ́kẹfà ni àti gẹ́gẹ́ bí mo ṣe máa ń ṣe ní ìṣe mi lọ́pọ̀lọpọ̀ wípé ọ̀nà tí bàbá bá rìn ní ti dáadáa èmi náà máa rìn òun náà ló fún èmi náà ní àǹfààní láti sọ pé ọdún yìí lèmi náà máa bẹ̀rẹ̀ Ramadan lecture ti tèmi inshallah but ní ìlú nìlọrin lèmi náà ti máa ṣe tèmi tí bàbá bá ti ń ṣe tí wọn lékòó ń bí èmi á máa ṣe tèmi nìlọrin mashallah. Ọkọ̀ ọ̀la lè mọ sí ọ̀rọ̀ ẹ̀ ẹ́ máa wá láti ọ̀dọ̀ bàbá wa imam Muhammad Taofeeq Abiola Muhammad Mustapha Kwale Akpata lọ sí kúrò rẹ̀. السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم وبه نستعين. أعوذك يا معين. اللهم افتح لنا كتابك وسنة نبيك ظاهرا وباطنا باطنا وظاهرا ورزقنا العمل بهما بجائزاتك المقدسة اللهم آمين. بسم الله الرحمن الرحيم. يا أيها المزمل قم الليل إلا قليلا نصفه أو انقص منه قليلا أوصل عليه ورتل القرآن ترتيلا إنا سنلقي عليك قولا ثقيلا إن ناشية الليل هي أشد وطئا وأقوم قيلا إن لك في النهار صباحا طويلا واسكن اسم ربك وتبتل إليه تبتيلا
رب المشرق والمغرب لا إله إلا هو أفتخذه وكيلا واصبر على ما يقولون وهجرهم أجرا جميلا وزيني والمكسبين أولي النعمة وزيني والمكسبين أولي النعمة ومهلهم قليلا إن لدينا أنكالا وجهيما وطعاما ذا غصة وعذابا أليما يوم تجف العيد والجبال وكان التكبير التكبير الله اكبر ابا محمد ترى انكريس باباون our new brother Haji Muhammad Taufik. He has given us a grateful presentation from the Holy Quran. The sound of the voice is very sonorous. August occasion. Monsha Allah, Durak Rahman, I can promise you, come next year, Ramadan, you'll see a lot of dignitaries here, even from among us here. I have the pleasure to invite to the high table our honorable chairman of today, Al-Hajj Muhammad Kamalu D. Lamina Oluwo Sake. Eba mo ko Olorun to bi. Eba ko ni ori aga Olaba. Eba ko fonu won yi oja. To bi lo ma ko to kunrin. Baba wa ti mo pe jade yi. Olorun ji o. Tori t'Olorun ba ni ko je pe ba mi ni oni ri bi eleyi se ri opolopo ofo lo nse bayi ti awo ebe etapo Olorun ti oni ki ti wa yi ri be Olorun apada si bo apada si gba Olorun ma mu bayi lai lai amen ti awa pe Ramadan keri Allahu akbar lai pe lai jina oruko ko wa te ti so ninu awon mo te bi se so e ti so fa gbabi agbabi abe ti so fa gbabi opo Olorun Tolani Cosplay. What? Where? Okay, Baba, Mama Wana, Alahaja, Eke Olere. Eba Shema Buda, Eke Olere. Eja Mombe. Motu ki Mama Wana, Alahaja, Sekinat, Ajayi, Aselati Odo, Baba Wana, Ogabelo. Mone specially, Kingwaba Onki, Awen Yomeji Yi, Alhaja wa Madina bari ti de Olorun o to se yin bayi ko ma ba yin je lai lai o Amina Muhammad sallallahu alaihi wasallam Alhaja Isura Temini success na Olorun ni jokun yo Alhaja Muhammad sallallahu alaihi wasallam wala la haula wala quwwata illa billahi aliyyil azim o ki baba wa Alhaj Ishola Taibu, eba ko ko Olorun to bi. Allahu akbar. Awon ni won di de yen. Ni bayi ito ko lo eto. Tabo. Oni lati se asangwa ni ko se tun na bi na bi se ri. Muhammad sallallahu alaihi wasallam.
At this junction, I must give a special recognition and appreciate the treasure prayer book of Al-Mubin. Without being said, almost every month, you must surely request for this treasure book. I am very sure, not that it's taking me on the road, but rather it's actually distributing the purpose of this gathering and what is in that prayer book. I've gotten approval from all the approving authorities to make the prayer book available here right now at the cost of just 500 naira per copy. So you grab your copy. Come back to share the last year. Now on page is the Koshewalanfani. I'm a software. There's something very unique in this treasure. فادعوه بها والله الذي لا اله الا هو الله جل جلاله القدوس جلاله سلام جلاله المؤمنين جل جلاله That is 129 times 129. Meaning that you are teaching. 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 That is the meaning of Latif. So, if I laugh in Tolofun, go to the back of that lecture, Loba Seman Shady, I'm a Tolofun, Ostiwa, family, and people were talking on down alone. And kept coming late, I know for long. What I down alone, don't come to one alone. I mean, I love. The back is start, I don't know, we got a yellow tea.
Ati ọkùnrin, ta máa ṣe ojú wa,
Masala, Masiya, Mada, Eric, Tomate, Siwaju, Makiba, Bob, Olana, Show, Abdul Razak, Walala. Mofiti, Mofiki, Papa, Shuki, Timbe, and Kaliba, and Zabata. Money, Salamun Alaikum. Yeah, I'm not a good enough. Baba ain't let me go, we put my dogs in the little keep it for laughing. What's it give you so bad? We tell you about why that's all about. See, I am a shopper with you. I think I'm a long fish. I don't know. I want to eat with the shell. I wish I knew your home. What was that to like the eye? And yes, I am. Bismillah ar-Rahman ar-Rahim. O ti to bi odun 4 si 5 ti won ti bere election yi ti Olorun de fun mi ni anfani alafia atemi gigun lati ma participate ninu election asiko gba Ramadan ti Alhaji Adebayo Salam ti won ma nse. Ehun ti mo expect na ni mo nri nitori pe nigba ti won bere akoyan jo se ni sitting room like small scale something ninu living room won ni ni odun akoko nigba to dodun keji a se ninu ogba die nigba to dodun keta eropo ewo odun kerin nisin atun wa se gbe kuro ninu ogba won lo fi the hall. So alhamdulillah mo baladura wi pe warafano monkano aleya okay no ni ko ma lo awon nkan ti mo expect ni dada ohun na ni mo ri pelu won alhamdulillah amenu ba die ni ninu
pataki oṣu Ramadan nitori a le ka tan oṣu alaponle ni oṣu yo ese yo ese Olorun ba oba alaforiji o se history follow lie tori awa ya ba ni Adamo nitori ohun lo da wa o de ti mo pe a mama dese o wa se history follow lie loto Olorun tun wa yonda oṣu Ramadan pe bo ba ti en se history follow lie to mo se to se history follow lie to se bo se ye ko se fun awon Olorun ti o ba di asiko Ramadan o mo history follow lie se o mo se o ti o ba ti le gba awe Ramadan gege bi ohun se ni ka gba pe gbogbo o ba ti lo 100 years laye Olorun ba alaforiji ni o ni ohun ma fi ori ese wa ohun ma fi gbogbo yi to tin sebo ohun ma dari eje oro Olorun kan o de ni lo lai ma se tori pe Olorun oba on soba alabosi ke in soba eleton je ki soba alagabangebe in to ba wi be na le ma ba yato si o tun wa je pe osu aforiji o tun wa Ramadan ti e ba wo asiko Ramadan o tun je asiko mi o fe mo all over the world bi corruption se po to awon ti won corrupt won ma ri we bole lasiko gba yin bi crime se po to awon ti won commit crime won ma ri we bole ni asiko igba yin personally fun ara wa iwo ti o ba mo pe ibada oran yan ni awe je fun awe Ramadan a ma ri pe lasiko awe alafia ma nto ara ni ka kuru e ka ma ni an lo jina tori pe asiko to Everybody to so le ko mo ni an lo bi wa si aye wa si e na la wa yi be da wa wa si na la de fe se bayi so wa si e ti wa di meji o ti di akoko wa si sa ma gbo bayi ka fara bale tori wa si wa ta bu se ma gbo irin wa yi lasan wa si ni wa si ni wa si akoko na ma gbo nisi awa la te baba wa asauti arewa fa de ko da le mo sikura Allahu akbar لسان الشرع والشعائب يدم أدام الله الشرع طبيعي سواتي إتبو إبوي أبو بيدي أيا أجل ومدي أقوم بني رتي بقو باشرة نجا دوبا أداني رتي Open Jilly, I told him to get in place. Only as he go, never to miss your fat, you mean so I love fat, you might go back in the poly menu. And he's shiny and infinite. She got to us at your little line of poly menu. And he's shiny and infinite. I want flower, I really don't be like Jack. And it could be a baby. Ayo Olorun ba ni ba ta Olorun o ra wa lo bi wa sai aba no bi laye o e na fa la ba awon lo shalaye lo fo wa da wa no bi se mi Oluwa lo ye o je de bi o ji se eni ni to ni ko ba wo yo ti ni o to poju le eni to ni ta fa ba wo eni fun ko te ku gbe o je kan to ba mo le oni to wo si pa da Olowo to ba pole ko ni do lo se lai lai tarika to ba pole yo do lo ro kya kya oni ko to ba pole akoda sa buru ni ba ele fe o ma fa olohun yo si ma fe itele o je ni ori hu o la so le je kan je bi wo ba je se kan yi to to ka le ka no to ka ko olohun ba bi no saye o ti ju afa ni o to ko lo ti ju won nitori ise to pe dani àwọn afa kan bẹ nílé tá n jáde lẹẹkan lọdún kan alukura ni tán ké kò ní yẹ kí ilẹ̀ ó tó ṣu òtẹ́fẹ́ tọ́lọ́run ó mú ọlọ́run yóò sì máa mú òtẹ́fẹ́ tọ́lọ́run ó gbọ́ ọlọ́run yóò sì máa gbọ́ òtẹ́fẹ́ tọ́lọ́run ó rí ọlọ́run yóò sì máa rí òtẹ́fẹ́ tọ́lọ́run ó ṣe o lọ́lọ́run yóò sì máa ṣe má ṣe ní láfà òkè ọmọ tó ta orogbo jẹun. Tutore ọba wa yin du ọba nla ọba to jẹ ọba lọ ọba to dàgbà ti omi kú orí wa lála ìlójú ọba wa lála ìlétí ó kárí lála ìlẹsẹ
oba to le je ti oni je odo mi ko ni ko gbo mi odo sugba ko ni so odo dere sugba ko ni fe odo mo sugba ko ni bi ti mo sugba ko ni do ti to le ko se ni to mo o ba ni e ko se ni to mo o ga ni a bo lo ku ko ye de ko igba ta o ri ko ta o mo bi oju re wa ise re sa wa ni o la so mo pelu iya mo ti o se ko ti ko duro o ni pe se lo wa so mo o fun a wa se se o so mo o le je de gba ta so pa po o se pa je de ti le ma su o ni mo pelu ase o jo re pelu ase o ni se pelu ase ka bi aye da la o sati to ka wa le ya ti o je wa o ni o bo ti ya to to o de ni france french also oba lo n gbe ede won spanish lo so ni ilu spain oba lo n gbe ede won german lo so ni germany oba lo n gbe ede won lamerica english lo so oba lo n gbe ede won ni brusel lo so hebrew oba lo n gbe ede won ni south africa zulu lo so oba lo n gbe ede won ni zimbabwe lo so shona oba lo n gbe ede won ni nigeria lodo won bi ibo so ti e lodo Yoruba so ti e loto, Hausa so ti e loto. Gbogbo ẹ̀yà Ọlọ́run ló ń gbọ́. Network tó darí ayé ní iṣẹ́ Ọlọ́run bá. Kò yẹ kò kọ́ lọ rẹ̀, ẹ̀sẹ̀ fún èrò mi fẹ́ pátánì. Pátánì kò yẹ kò kọ́ lọ rẹ̀. Àti gé àríwá fẹ́ jẹun ni. Jẹ́ni kò yẹ kò kọ́ lọ rẹ̀. Gbogbo àwòyẹ ẹgbẹ́ tí ń lù sábì fi fi náà ìlú ètò láìtọ́ ni ààrẹ ìyá ti rọ̀ lọ́wọ́ ọmọlá ẹjọ́ àmọ́tara wà rẹ̀ dáadọ́ sẹ́ni kan tó rẹ̀ ìyá ìdá lọ́la wa ẹ̀yà àgọ́ sẹ́ni kan tó rẹ̀ ìgbòyẹ ẹ̀dá ọmọ gan. Oṣù Ọlọ́rẹ, oṣù tó jẹ́ wípé ẹ̀kan lọ́dún ló ń wáyé, níbi ìwà tó bá dẹ̀ ti wáyé báyẹn, ó jẹ́ oṣù tó jẹ́ pé kò kán sọ fá ṣe èrè, ó mọ̀ pé oṣù alápọ̀nlé ni. Oṣù tó jẹ́ pé mùsùlùmí òdodo ògbúdọ̀ fi ṣeré ni. Ẹ ṣe rí téèyàn máa ṣe nǹkan tí ò da, èèyàn ní kọ́pì ẹ̀ o.
emi ri pe ko digba ti ma se so fun yin pe nkan tan se yi agba na lo toro lo bo wa se wa yi es islam ibe ni won bi won si won de mo riri e so eyan o de wudo wa lati dile yen abi lati lorin ko wa mo ri riri es islam ramadan lecture ti won se yi ko digba ta so pe kan keep it up kan ma se ni because an na mo pe nkan to da ni because afra gan an na ma mu ninu e lati pe nkan ti daddy wa nse yo ramadan lecture yi kireti alaji mu ka that no le se ru e pela won ti so mo ma fast pe so fun wi pe ki won jo kan ma relent lori e ki won ma se bi won se nse olon ade ma fun won se what the value of a year tom ya pe a year is 12 months tabama value e to ma value 1 year dadaju inu won ni omo ti o wa university o wa ni carry overs o wa ni you repeat 1 year you don't want to know the value of a month ano le gbe lowo bi to o yun sinu fun osu mesan pa to wa bi mo en tan pa to mo yo pa test 2 pa no got 2 months you go ah 2 months e yo la bi odun meji nkan be ba nko mo mi la ilaha illallah want to know the value of a week you want ask the editor of a weekly magazine abi a weekly magazine na eto e ko do complete ki won ta magazine every Monday get the 7 days use of yin pe ko to o go do meet up now want to know the value of a day ya rasulullah sallallahu alaihi wasallam te ba ko value a day ta lo value day ki le fun lo ana ko mo la 24 hours o do ma pato de capta bi to de fefo ni ama bi lo wa me re bi ko sibe na e te me ki fu bu ja dasi ni ma ti baba re lo ni alhamdulillah rabbil alamin e la de lo re u li so alhamdulillah rabbil alamin muhammad sallallahu alaihi wasallam da ba je ko re bi dada sallallahu alaihi wasallam muhammad sallallahu alaihi wasallam wata tikan na amo di value e o ka di airport ni o ba ni ah won ti tikan won ti tikan ta bi to this flight o je pe won na wa en yo da bi pe wa la mu ni la ilaha illallah what is the value of a minute or a second e ya to de pe just by luck wata bo lo ni sa na am bo la de en na ti lo ba fun e ketu won to yen kan lose control ni da just mo ko to lo akuro kan bayi Allahu akbar ti en ba miss accident ka ta ba miss accident ko 2 seconds lo eni yen ni mo pe ah o ko do mo waste time la ilaha illallah ni o fi da ki yen mo waste time na'am true question eni be le question lo yi na'am e ti di awon committee yen na'am awon kan lati ya bis awon kan lati odo baba wa ogabe awon kan na wa pe pe mo sinu committee emi o sinu committee pa ile mo contribute ata won ti won ti omo fun baba wa oga pe lo ata won yewo won ni won support gba fully ke ti di gugu ogbe let me tell you a story pa okunrin kan won ati omo e won lo hajj olden days ti won ma lo hajj pelu caravan won pe si won no se gugu e lo convoy si convoy na caravan ni caravan na o do ni mo be ni o gbe bu abuka ka lo caravan ni won ma lo to ma lo yen won wa lo ngo yen won ti wa ebi ti pa gugu won won ti wa wo ibi ton ti ma jeun lo kan what am won ti jeun lo kan baba ato mo kan de wa nbe baba yen kan bere si ni stool ni banja pe wo so mo pe awon ton awon pa ni pe ta ba de bi da je ta ba je ti e ba tete de an lo ni e o baba yen san ja pe o mo fe fi baba ele baba ni lo le je ni ba yin si o wa je ton
wani afunda die ni 10 minutes o ma yin ba sare pada to ku wa wo babe ba ti ori babe babe ti ja pe tan igbe ti stop but baba yen ti weak se pe igbe ma je ki yen weak na am o ba kan ba o ba gbe babe ni kon kon lo ma sare fo o ba gbe dodo awon je mo se ni bo se di odo awon je mo ni bi restaurant ti won ti dro je un yen baba yen kan sunkun ni o mi ekun yen wa ja bo sori omo yen ori daddy salasi ni o ni ni arawo ni mi o lo omi to mu sunkun ni pe 13 years back ibi gangan na lo mu ti pon baba bo mu na la ilaha illallah ko pe ko pe na am ah ko isra jamila isra wa la tala al wuquf bihi inna laysa yazuduhu illa allazi zaraha wa laysa yazuduhu And to bad in Kanoka. The same place, putting Baba Tieni 30 years back, from Matia. That is not a good one. I neglected Baba and a woman who was neglected. Baba, Ebiwa, Ebaba, that's support programming. Baba was supporting what lay alone. Along Baba will go for you. Amen. Mutra, that will be a topic here. National chairman, mo bi lo bi pe kin topic ba don wa ba mi ti mo desi mo ni mo le mi ah di topic ki to le lodo baba wa for the past 6 years lo tun fati ala tubo oun ni ah de ti koja aya beji for 6 years mo ti to le pe oni special inshallah next year I continue so tun fati ala inshallah to de pe ati e jade a de mo olohun si ni ko ba to alhamdulillah mo fe fun wa ni gift ni to ma ajmal what is more beautiful an takuna shakhsan kaman kullama yatazawwaru ilayka al-akharun yabtasimun kilo da ku je pe gugu gba tawon yen ba su ko do re ko pa won len what is more beautiful than that lo da to be Tu vas sur le compte de la baga, il y aurait des gars de ma Ajmalouza. Aussi, tu vas trouver. Aussi. Allah. Attends, tu vas dire Mohammed. Sallallahu alayhi wa sallam. Isina Jamila. Voilà au figé. Baba, tu Jamila. Aïna mazoya. Jamila, voilà au tola l'oufou bihi. Jabe Musa ti o po we o fi la omi omi e de pin si meji naam that is the meaning exoterically talk that is the meaning nita ni e kan so kan pe literally meaning but esoterical ti e ba fe so ninu opapo isopa isopa the sincerity of the heart ji Musa ni lo fi no bayi Love in love me. Not what you hold physically, but what you hold internally. Yen ni man shi she. Musa love me bai. Awon ma se lati wan tele Musa lo. Kira na wan sare ko kun ba won kun pa won, o fe pa won ni o. Ko do. Kira na wa pada ri pe ohun o le ri mo mu mo pe iku ti de. O mi ti wa mu fira na de bi. Wan ya Musa ajirni. Ya Musa ajirni. Ko Musa help me. Musa ni wo. Gbogbo ẹran ko ẹyẹ buru. Ṣé àwọn kẹfìrà ọ̀nà buru? Tọ. Musa ò ṣẹ. Pẹ̀lú tó sọ yẹn. Tit for tat àbí? Na am. But ọlọ́run kì í ṣe nǹkan tit for tat.
ti ba man se be ni ko se nikan kan ti o le ri lori le mo o ka kulo man to o ka kulo mo ai nti o se ti o le ara ko ti ro o ja ki le mo bi o ka kulo mi la ilaha illallah o to bo ni suru lo lo o ba la farada olorun an ba mo so pe istajaraka fir'aun falam takis oni fir'aun na mo tutu oni ko gba mu o ba la istajara ilaha kis Allah ta temi ni fir'aun ni ko long shamu mi oni shamu re la ilaha illallah ni ti ero ko ti shamu fu mi ri to ti e le wa kompu pe gba mi yin gba Allah e yo ko do gbe ba je lodo e ko je ko pa ko gbe ba je lodo pada ha ta ko Allah oni wali yolong kan adabi di jokwa sallallahu alaihi wasallam e ba ni ba ta muhammad sallallahu alaihi wasallam oni wali yolong ye onu lo fa ma ga wala ma fi fina raahu rasul fi al manam allah ba ki wa ku ta ti mo si adabi wa ri loju to allah wa alaihi wasallam ala allah bi ki lo ma se fun e se oni ha ko lo lon da un ju ni ko ki lo ni if I'm going to find you ko sabal lo ju to fall ko buda la to se ko ka ka kan be la ilaha illallah ko ka ka allah akbar wali Hello, ni. Am ni ni kan le gbe wa je da. Great. Ko wa lo le ba. Afa mi. Ye wa ni pe no. Ka so pe I'm sorry ni yes Allah. Naam. That's the meaning. Okure ni ti ma ti se. O ni but. Ye mo pe ki tan lara omo ba ku mo ku. Dasaki. E se yen tun le gbe mi ni omi ki tun lo ba yan o. To. Wa ni nkan tun se ni pe o ku ni lu awon odaran to n gbe. Lo lu awon eni Olorun. To. To ba ti ku ni bi ti ta mo daran wa gbo lo ni o ni se da mo o ba ku wa guru lu kan pe ilu yen o ba to wa me ni re ni mo bi ba lo ba gbe lo lo o se nlo o ka po se o ba Allah akbar ya senior won e ma ni pe e je n ba yin pari ja o ni ta se ni pe awon distance ibi to ti ku so ti ka gbe 100 meters ni jo ni yen na ta fi to di ku o ti ku o ti di 60 meters o mi pe o ti ku more than half way for my journey to ba fi 40 meters e get e o mi pe o si wa ni lu awon eyan ko ma won lo oba mo so that is the journey e di ni ba to wa to fresh way o wa o ti de 50 meters oba but olo mi so ba fu mo ba da da oba so e ti ri olo kan so fun mele igba to wa in charge e ni pe sumile Emi na support e pelu 10 Ogogo 5000 naira Olaya Igwe 5000 naira Igwe ni 5000 naira Mi te bena Tesiwaju Yawero Hello Yawero Moria babika ya Ramadan Moria babika ya Ramadan Moria babika ya Ramadan Moria babika ya Ramadan ya fariata din ya Ramadan osu keni osu alapole osu yi ti je pe to ba nbo gan tele gan eyin te fe gba lalejo gan inu yin a ma dun ara yin aya So you should can, you should do that. Ah, and fast. This is my first time for coming here.
because ngba daddy mi pay me mi ti ewule hesitate because I have a many program today but gabelo baba no jesi wa ti won de fi wale nigba kokan kino ma wa ko wa fun ta ni da won lo agbolo da won lo tori e ni mo se 1 billion lecturer ti ni adura ti mo ni fun bo kemi won to bo gun kon to pe sinu esin kon ma se lasan on tara yo fi le won lowo kon ma bere lowo won gbogbo awa ta wa si ibaye na ayo atalafia ta fe wa si bi na ni ka fi pada dele wa ogabelo to je baba wa edo na so mo age mi ni so gabelo mo age mi ni o mo age mi now awa padura fun won pe kolon je kemi won to bo gun alekun ola alekun oro ko to bo baba won kolon je kon pe laye ti be kinji kinji bayo nikan ni won bi awon ni baba bari ti de te ba ti mo so adura olohun a je kemi won gun Oshubukun oshuwo tun ba mi laye ko ma ba mi lori roju je dide roju mu ko ba mi ni bi ton ti de mi mo le bi eran bari ti de be mi o ba jo pe be mi o ba jo pe a je pe mo ya lai mo re akoko ramadan o ike ige arin ramadan aforijin eyin ara mi bodin ni gbeyin eru yo si domolu oga belo ala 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 oba to seda yin saye mo foruko ebe ye ma je gbaye inira o oruko mi ni alhaji adibayo ridwan beni ejo se kile mo nipa osu ti a wa yi a osu ramadan osu alaponle ni osu abiyi ni osu ti olorun ma ndariji wa ni tolorun de ma gbaju awa ah kan ti mo mo pa ni awon afani to wa nu osu na po da kan ga de ti mo pe osu yen ekan lodun lo ma nwa to ba de si wa yen ka duro ka take advantage osu na ka lo kolon de gba ni bada fun wa and this is the 6th edition odun kefa to tin se ni de npa npe mo mo pa e a wa lara won to jo plan e gangan tori omo bibi na ga bele gangan le mi na ah iru e tan se ya tan tin se sen ya na lawon committee tan organize Olorun de ngba Olorun de fa lubarika si ah na alhamdulillah 6th edition ta se yi na eri na ri bo se ri bo ladun o la rin oruko ti gbogbo eyan mo mi si gangan gangan ni Yomi Adeyeri but muslim name mi gangan Ridwan yoran Olorun ba yoran Olorun aba wa ah wallahi osu alaponle ni o osu tolorun gba fe da osu to lagbara pupo ni tori ngba ta wa na ndagba won je ko ye wa pe Ramadan osu ti yan fin be lohun osu tolorun fin yo gbogbo ese kuro nu aye so osu to lagbara gan ni ti ba ni ki ma so bo se to agbara wa lagogo to po osu to lagbara osu alaponle ni osu alubarika oruko mi ni alhaji bangbo se tayo taufik osu ramadan ramadan osu abiji osu ike osu aforijin osu anu oni ramadan ramadan anfani e o po pupo olohun lo gbe kale fun ara e ninu etu olohun oni ramadan fi wa o po ngola kazi eke jigan baba oja originator of shimoheji mi ni osu ramadan je osu ti olohun da ye loto to je osu aponle ti gbogbo en to je muslimi to gboro paya olohun ninu asiko yen gbogbo to ba nse to jeun baje gboro paya emu fun didi osu ti ramadan ba fi wa ma gba fun dadi ni pe olohun je ko ba mi lora emi won tori pe orire lo je fun won le ni pe won da won sa won adura bayi orire lo tun wa je fun won pe emi omo tun pelu omo ti aye nfe lo lo bayi to de ma fe lagba olohun ti o ni daru tori pe awon lo fa mi soju ona yi to de fi ri so awon lo njoro bayi pe won tun wa gbadura le ni lo adura won tun wa gba si olohun ba ma lo emi won si lagba olohun on ni sibu ki la ri gbo eto ti a fi ona ara gbe kale fun igbadun eyin ololufe wa lati mu awon osere jankan da kosun mo yin pekipeki fun iroyin to peregede bo se n lo loju agbo ati be lo